Ọlọ́run ọ̀dẹ́ nìkan kọ́ mọ̀ ní láárí ènìyàn ní ọ̀yẹ́. Àrùn kan ò lè sọ̀kalẹ̀ láyé kọ́bẹ ẹlẹ́dàá wa kọ́ máa fi ìwòsàn rẹ̀ tì í. Ẹni ọmọ yìí òun lọ̀rọ̀ ilé ayé. Orúkọ mi ni Lukman Ayadare, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìní ọmọ yín kékeré yìí náà ni o. 08032983298. Tẹ́bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ọ̀fẹ́ ni o. Bákan náà, ìwọ tọ́ bàbá mi sọ̀rọ̀, má wulẹ̀ fohùn ẹnu lẹ̀, pè mí dàrẹ́tì ni, wọ́n dọ̀ lóhùn. Torí pé tọ́bá lọ fohùn ẹnu lẹ̀, tọ́bá ni dọ̀ lóhùn, ọ̀tàn rẹ̀ jẹ ni o, mẹ́sẹ́jì máa ń pọ̀ o. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá fẹ́ private pé o nídi ọ̀rọ̀ àṣírí, pé kájọ sọ̀rọ̀ àṣírí kan tó jẹ́ pé bọ́yọ̀ fẹ́ mójútó nǹkan kankan. Bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ní private WhatsApp mi, wọ́n dọ̀ lóhùn. Ṣùgbọ́n pọ̀ lọ́ fi ọ̀rọ̀ pé wọ́n máa béèrè lọ títí mi ní dọ̀ lóhùn o, ọbẹ̀ tàkò pè mí o. Tó kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí. Ẹ wo òkúta yìí dáadáa ni, wọ́n ń pè ní ọ̀ta omi. A ti sẹ́ndì mẹ́sẹ́jì yìí rí nígbà kan, ṣùgbọ́n àwọn èèyàn ní ká fi àwòrán rẹ̀ hàn wọn. Òun rèé o, ọ̀ta omi. Kí ni ń jẹ́ ọ̀ta omi? Òkúta yìí inú odò ni máa wà. Ibi tó bá jẹ́ ibi àbàtà, ẹ rí òkúta yìí. Ẹ rí yóò dán lára mòlómòlómòló báyìí. Bẹ́ẹ̀ bá lo etíkun, ẹ rí. Bẹ́ẹ̀ lo etí ọ̀sà, ẹ rí. Tàbí odò lánlá, ẹ rí. Bẹ́ẹ̀yàn bá lọ báyá bí odò Ògùn, ẹ rí lẹ́gbẹ̀ẹ́ odò báyìí. Tàbí odò tọ́bátà ti jí odò ti ń sàn, ẹ rí òkúta yìí mbẹ̀. À pè ní ọ̀ta omi. Àwọn ọlọ́sùn a máa pè bẹ́ẹ̀, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọn a máa pè bẹ́ẹ̀ general. Ṣé òkúta yìí ṣiṣẹ́ lóòótọ́ ni àbí òṣìṣẹ́? Ó ṣiṣẹ́ o. Báwo làwa ti lò ọ̀ta omi? Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ìkòkò làwọn máa wá. Wọ́n wá òkúta yìí ọ̀pọ̀, wọ́n bu omi sí. Omi yìí wọ́n máa fi wé ọmọ òkókó. Omi yìí èèyàn máa bù mu. Yìí máa mara èèyàn yí pérépéré ni. Yìí máa mara lè kókókó ni. Omi yìí tí a bá fi ń wẹ̀, àbí ìsanra àfi wẹ̀ kankan. Kódà yìí máa dènà àṣàṣí. Ọ̀ta omi tó ń wò yìí a máa dènà àṣàṣí, kì í jásàṣí ó wọlé sí yàn lára. Tí a bá ń bu omi orí rẹ̀ tó bá fi ń wẹ̀, kásàṣí ó tó lè wọlé sí ọ lára, yóò pẹ́ o. Ọ̀ta omi yìí, omi orí òkúta yìí ni mo sọ fún. Tó bá mú ọ̀ta omi yìí, tó bá lọ̀ tó kúná lọ́mú. Tó bá jẹ́ni tí àyà rẹ̀ bá máa já. Tẹ́rù máa bà tó bá dé àárín àwùjọ, tẹ́ pé àyà rẹ̀ máa já. Wọ́n wá mú òkúta yìí, mú ọ̀gẹ̀dẹ̀ omi ni kọ́ máa fi jẹ́. Ó ti lọ yóò ti kúná dáadáa o. Ọ máa fi kàn án. Tọ́ bọ́ wá rí ọ̀gẹ̀dẹ̀ bù nínú èyí tó ti lọ dà á sínú epo tàbí oyin kan máa la. Ó rí pé gbingbingbin làyàrí ó di. Àyàrí ò ní máa jámọ́. Tọ́ bá mú òkúta tó ti lọ yìí, pòó mọ́ ò rí. Egbò kan bẹ àwọn bàbá wa ń pè ní egbò kásán. Lọ́mú egbò yìí kọ lọ̀hún náà kó lé lọ́mú pẹ̀lú káfúrà àti kánfọ̀ kọ wá fi òrí ko. Máa fi para.
gbagbagba ẹni tára bá máa ro gbagbagba lára rí ọmọ èèyàn gbọdọ ní kinní yìí nílé à ní nílé yìí máa dènà ara ríro ni kódà ọdà fún aláboyún púpọ tí aláboyún bá ń lò ti fi ń wọra ti fi ń wọkùn gbégbégbé lára rí orí àgàgà kó tún àbí mọkọ mi pọmọ náà lára gbagbagba lẹgùn rí ó le bẹẹ ni mo sọ wàá tún wo ìwúlò òkúta yìí o. Tí a bá kojọ tí a bá da epo pupa sí epo pupa làwọn baba wa máa dà sí a máa da òróró anointing náà sí òróró góyà èèyàn lè da oyin sí tí ó mú gbẹgbẹgbẹ dáadáa sọrí epo yìí epo tọ́ da sí yìí tí ara ọmọ bá ń gbóná máa fi pa lára ara rẹ̀ sì tutù oyin tọ́ da sí yìí tára ọmọ bá ń gbóná máa fi pa lára ara rẹ̀ sì tutù. Anointing oil tá ń pè ní góyà tàbí ká pè ní ṣa ìtúnù tó bá fi ń pa ọmọ yìí lára ara rẹ̀ ó sì tutù ó ṣàkọlé eléyìí o ẹni tó mọ̀ yìí ọmọ tọ̀hún ẹlẹ́ni wá pa òkúta yìí àwọn ọlọ́sùn lónìí òkúta yìí àwọn rárá dúkìá ọlọ́run ni wọ́n tá ń ṣàlàyé fún yín dúkìá ọlọ́run leléyìí ọlọ́run ló fi ta wá lọ́rẹ́ ọta omi làwọn Yorùbá pè é ọta omi ní í jẹ́ tó bá lò ó yóò sì bá ara mu. Ìwúlò ọ̀rọ̀ ẹ̀pá o ṣùgbọ́n wọn ọba tájú lè fún wa ní ó dá o ó dá gan ni kódà omi rẹ̀ tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ra ilẹ̀ jẹun tó já ọ sí ilẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ rà ipe wọ́n fẹ́ ṣe foundation lé tá a bá mú omi orí òkúta yìí a fi gbé ewé àkókò. Ọ̀gbọ́n ewé àkókò lásán á fi gbó á wá tu oyin sí á tu iyọ̀ sí fi wọ́n gbogbo orí foundation rẹ lọ tẹ́ fi kọ́lé yẹn gbogbo ẹni wọ́n bá gbénu ilé yẹn àlejò náà ò ní wọbẹ̀ ẹlẹ́sẹ̀ ẹ̀bú ò ní wọbẹ̀ bí ẹ bá gbé nǹkan aburú wọnú ilé náà yọ ọmọ àbàjẹ́ ni àṣírí ayé ni ọlọ́run sì fàṣẹ sí gbogbo ẹni tó bá lò yọ bá yín lára mu mọ́ wàá dé mọ́lé o. Ìwọ náà jáwọn èèyàn ṣàdúrà fún ọ bọ́bá ti dọwọ́ rẹ̀ ìwọ náà máa ha fáwọn èèyàn gbogbo àwọn ẹbí rẹ̀ máa ha fún ọ òkúta ọkọ ní òkúta yìí ṣùgbọ́n bí iṣẹ́ rí ni táwọn bàbá wa fi pè ní ọta omi kódà àwọn olóyìnbó wọn fi ń design lé àwọn mọ̀ pé káwọn fi design lé ṣùgbọ́n iṣẹ́ tí ń ṣe iṣẹ́ tó pọ̀ ni kò sí ẹlẹ́sìn tí èlò eléyìí èsì òrìṣà dúkìá ọlọ́run leléyìí tí ọba wúlò fún ọlọ́run ò ní sọ̀kalẹ̀ fún wa yábara mú ire ire kàbìtì orúkọ mi lẹ́ẹ̀kan sí tùpọ̀ ọ̀nà ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà 08032983298 ire ire dẹ̀ǹdẹ̀. Ìwòsàn ńlá ti ń bẹ nínú tewéte gbòkèrè mi kọ́. Olúwa ló fi wọ́n kẹwàá. Oúnjẹ bíi idán títí wọnú egungun. Àtẹ̀só àtẹ̀pọ̀ ogi ti ń bẹ láàrin oko táwọn èèyàn kà sí. Ìrọ́kọ̀ omi ti ń bẹ lára rẹ̀ ń jẹ́ fún wòsàn pàtàkì. Gbogbo ìgbàlénírínwó onírú.